Akanbi, a child who brings success, a child who brings great fortune. Akanbi lọmọ tá a kan lẹ̀bi, a child destined to be great. Bákanbí fẹ́, Bákanbí kọ̀, Akanbi ó ṣoríire, orí t'Akanbi mú wáyé ni. Akanbi àkàndá ọmọ, olóríire ọmọ, akíkanjú ọmọ. Akanbi tó jẹ́ wípé àrà ọ̀tọ̀ ní fi ń ṣohun gbogbo. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ l'Akanbi ń fohun gbogbo ṣe. Ibi t'Akanbi bá wà, níre gbogbo tí lọ́mọ ń bá a. Ẹ wá rí i wípé ẹ ní láti kíra yín kú oríire tẹ́ ẹ bá Bákanbí lọ́mọ. Nítorí àṣẹ tí ń bẹ́nu orúkọ ọ̀hún lágbára. Ṣé kíra yín kú oríire àbẹ́ẹ̀ ní kíra yín kú oríire? Èmi kíra mi kú oríire o. Èmi ìyá Akanbi, Abíọ́lá, Uzeifa, ọmọ lọ́jọ́ bí òní, ọmọ alápà, ọmọ baálẹ̀ pòrò, Mògúnrè, ọmọ abúlé ṣògbó, ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́, ajílété níbi wọ́n ti ń jiyán, jẹ̀ka, wọ́n ó tún fẹ̀kan yangọlé. Adé, ọmọ Adékọ́lá, Akanbi mi, ó kú ọjọ́ bí òní, ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé láṣẹ Elédùmarè. Ò ní ṣánkú mọ́ wa lójú o, ibi gíga táwọn òbí rẹ̀ ò lè dé, ó ga jù bẹ̀ lọ. Gbọgbọgbọ lọ́wọ́ yọjorí, ó tayọ ní ti dáadáa. Bó òrùn bá ràn, àràn ká ní ràn, ibi gbogbo tó o bá dé, ibi rẹ ni ó máa jẹ́ fún ọ láṣẹ Elédùmarè. Lójú ẹ̀mí mi, ó ṣe rere. Ó ṣọdún méjì lónìí, ó ṣọgbọ̀n ọdún, 50 ọdún, 100 ọdún lókè èèpẹ̀, nínú owó, nínú ọlá ńlá, àìtètèkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dákun ẹ bá ń wúre f'Akanbi mi. Ẹ bá ń k'Akanbi mi kú oríire òní. Akanbi mi, ọmọ tó dé tí lẹ́kún.